اجاتو ويبي اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد اجاو ويبي اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين لا بيبي بوكو وانا بال mo ki gbogbo awon afa wa awon imam wa awon alasalatu ladugo yi ti omo ya wa temi to pe so doctor to pe yi te dawo ese ni wo yesi bi ere bi awada ni mo so pe kaluku ki won wa adupe pe o pe ni ese dawa lo ati dara madam lecture ile fun so doctor wele ke falanse lo ni oni farabale o si pepo olohun mo je ki adawo oba lailai atawana amen mo ti ni gbogbo apo mu ati gbogbo eyin afa mi gbogbo eyin afa mi la gege oki baba de bi se si se la se mo ro yi gbogbo o te ma wa papa julo odo e ma fi igba odo yin e ma fi lokan tori nta ba lo ni igba odo I ma ye asiko odo la sere sugun e ma jere o pe yin lo asiko odo la sako e ma je ka ko o pe yin lo gbogbo o te ma fe se ni aye yin e ma jade na o so doko orire to ni iwo lo ni mama lo ni baba lo ni gbogbo àwọn ẹgbọn rẹ àwọn tẹ jọ ṣe àwọn ni wọn ń lórí rẹ tò ní inú mi dùn pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ọmọ gbé wá síbi tó ti dìde ẹ kọ́kọ́ lọ fi eléyìí ẹsẹ̀ kọ́ wọn ní ẹni tẹ́mi ọlọ́run bá sore fún fanilẹ́mú dáwùbí nọ́ọ̀sì yìí tọ́mi ọlọ́run bá sore fún ọ fanilẹ́mú dáwùbí nọ́ọ̀sì wọ́n á lè bẹ́ẹ̀ tì wọ́n ní ọrẹ yẹn kọ́kọ́ fi wúlò fúnra rẹ kó o sì fi wúlò fáwọn aráalé àwọn ará àdúgbò rẹ sọ́dọ̀tọ̀ ibi ọba adéyìn o lè máa lọ sí ọba àṣẹ yìí ní Lẹ́kí o lè máa lọ sí ẹ ní Kòyí o lè máa lọ sí ẹ lábújá ọlọ́run gbé ọdẹ́bẹ̀ tí gbogbo wa yóò sì dáhùn ṣùgbọ́n wa ń gbé wá sílẹ̀ yìí gẹ́gẹ́ bí òkú agége gbogbo ohun tẹ́ẹ̀ máa ṣe gbogbo yín ẹ jáde tán gbogbo wa la mọ̀ pé ikú ní agbára gbogbo wa la sì mọ̀ wípé kò sẹ́ni tí ń kú ọ̀pá tí ò ní kọ́kọ́ dẹ́rù bá torí pé gbogbo ìran kú ní kó máa ń jágbe mẹ́ni tí ọba pa kíkú ó tó pa ni yóò ké ma nípa tí òkú mi yọ ahọ́n nípa tí òkú mi yí àgbẹ́ tí tọ̀ torí ikú ké ma ni àwọn sakadatu mọ́t àwọn èròjà tí kú mú lọ́wọ́ inú ẹ̀ ni ẹ̀rù bíbá wà ẹ̀yìn ní kọ́lẹ́kọ̀ọ́ ẹ máa jáde tán gbogbo wa la mọ̀ pé ikú ní agbára ikú wa bẹ́ẹ̀ lọ pa ìkan nínú àwọn ànábì ọlọ́run níjọ kan ànábì ọlọ́run kan jẹ́ Musa alayhisalatu wasalam ọjọ́ tí ikú bẹ́ẹ̀ lọ pa ànábì Musa ikú wa wò wípé ànábì ni mósísì prophet ni má jẹ́ kémi ọ lọ nílọ ikú gangan ẹ jẹ́ kí n fi pọ́n lé mọ̀lẹ́kà kú lápẹ̀kúwe ọ wá wọ kàfta mọ̀lẹ́kà kú lápẹ̀kúwe ọ wá lọ ṣe irú àwọn yìí tí àmì kẹta yẹn ó gbé sójú mọ̀lẹ́kà kú ọ wá wọ tómì ìfigà bàtà ọ wọ fẹ́ndì ọ wọ gúúsì ọ wọ lùsùfìtìn bàtà má jẹ́ kí n jáde tán bí ikú kẹ́yìn ọmọ bàbá ànábì mọ̀lẹ́kà kú wá lọ ọ̀dọ̀ ànábì Musa bí ọmọ ìgboro bí yọ̀bẹ̀yọ̀bẹ̀ ọwọ́ dọ́dọ̀ ọmọ sísì ìwọ ọkú tó yọ sí ìyàtẹ́lù ọgbà ọwọ́ rárá lọ jẹ́jẹ́ ọwọ́ sọ̀rọ̀ sí Musa létí pé èmi ní kú o mo ní kí wọ́n á pa yín ṣùgbọ́n mi ò fẹ́ wá tán ṣe rí ànábì Musa sún sẹ́yìn owó ikú báyìí ó gbé gbajúmọ̀ ni wá àkọsílẹ̀ sọ pé Musa sì strong etí kan tó gba ikú ojú ikú yọ ni bárabárabárabára ikú bá yí ipò lẹ́ẹ̀kan náà ọkọ padà síbi tó ti wá ikú wá fẹsẹ̀ padà wá ní padà wá bó ṣe tó ànábì Musa wá sọ̀rọ̀ nínú àwọn ọjọ́ yá.